Wawo TV ara olodumare te le wo tan. Wawo TV ara olodumare. Ko fi sile ni ilu seyin awon akoni ti mo se bo ba ko bi kan won fi ori party am sile nbe to fi je pe iran won mo be nibi ti won ti be ku yen won fi ni gba pe won nbe. Oluyole ohun na ni won fi wo si nigba to de ile Ibadan gege bi pe odo akoni kan le yo sa de si ti awon ìgbìmọ̀ àwọn akọni tí wọ́n fẹnu kò rí pé kó gbà yàn sọ́dọ̀ nígbà tóun náà ó bẹ̀rẹ̀ sí ní bá wọn lọ sógun akọni jagunjagun ní ṣe bẹ́ẹ̀ ló sì borí ọ̀pọ̀lọpọ̀ àwọn ogun tó fi mọ́ ogun ìjàyẹ lẹ́ẹ̀kejì òun náà bá wọn jà ń bẹ̀ lílà ọ̀nà yẹn ọ̀nà ẹlẹ́sẹ̀ lílà ọ̀nà yìí láyé àtijọ́ ṣe mọ̀ pé àwọn ọba wa ni wọ́n ń la ọ̀nà fúnra wọn tó sì kọ́kọ́ jẹ́ ọ̀nà àkọ́kọ́ ta lè gbà lọ sí ìlú Èkó sí Rẹ́mọ sí Ìbàdàn yẹn pé láti Ìbàdàn sí ìlú Rẹ́mọ dé Èkó ṣe mọ̀ pé nígbà náà wọ́n nílò kí wọ́n dé Èkó kí wọ́n tó ra àwọn nǹkan jagun. Ní 1865 lábẹ́ ìṣèjọba gómìnà Glover ìyẹn àwọn ìgbọ́ amúnisìn nìyẹn ó amúnisìn tí wọ́n ń ṣèjọba láwọn bàbá wa lórí nígbà náà lásìkò rẹ̀ tó yẹ kí ó jẹ baálẹ̀ ilẹ̀ Ìbàdàn ni ló sọ pé Báṣọ̀run ni òun ọ̀jẹ́ Báṣọ̀run ni òun ọ̀jẹ́ baálẹ̀ bípo Báṣọ̀run óye Báṣọ̀run lòun náà fi darí ilẹ̀ Ìbàdàn lásìkò rẹ̀ ó sì jẹ́ Báṣọ̀run ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bíi pé bí agbára aláàfin ti pọ̀ nígbà náà aláàfin ló nílẹ̀ ni ẹ ti máa ń sọ. Gbogbo tá à ń sọ yìí ṣẹlẹ̀ ní 1866. Ìwé olóògbé Daniel Orofẹ́mi Fakunwa
tó pè ní òkójú ọdẹ nínú ogbó irúmọlẹ̀. Òun náà ni Fákúnwà ló ti mẹ́nuba ọ̀rọ̀ kan, eléyìí tí ó kan Ògúnmọ́lá kọ́kankún mírìn ìjà yìí, tó sì tún kan Òkèdèrúgbé níbi tó ti sọ láti fi hàn wípé akọni ní Ògúnmọ́lá, tó sì jẹ́ pé gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti mọ̀ ọ́n. Nínú ìwé rẹ̀ ọ̀hún ló ti sọ wípé kún orí ṣe tiẹ̀ láàrin ìjààyè ó bá tiẹ̀ lọ, Ògèdèrúgbé ṣe tiẹ̀ láàrin ìjẹ̀ṣà ó bá tiẹ̀ lọ, Ògúnmọ́lá ṣe tiẹ̀ láàrin àwọn Yorùbá ìyẹn nílẹ̀ Ìbàdàn gẹ́gẹ́ bí Ìbáṣọ̀run ilẹ̀ Yorùbá òun náà wọ́n bá tiẹ̀ lọ. Láàrin 1865 sí 1867 iná ló fi wà ní ipò adarí àti aṣáájú ilẹ̀ Ìbàdàn pẹ̀lú oyè Ìbáṣọ̀run ilẹ̀ Yorùbá tá a pé ó fi darí ilẹ̀ Ìbàdàn nígbà náà lọ́hùn-ún. Ọjọ́ kìíní oṣù kẹsàn-án 1867 iná ni akọni Ògúnmọ́lá ló sọ́sùn torí pé ogbó ti dé ara ti dára àgbà, ìyẹn ni wípé nígbà tásìkò tó bàbá fọwọ́ rọrí kú ní agboolé wọn ilé ti ń bẹ níbẹrẹ nílùú Ìbàdàn. Tòní olóyìn ilé Ògúnmọ́lá ń bẹ níbẹrẹ ní ìlú Ìbàdàn. Ọ̀rọ̀ bẹ̀rẹ̀ tára mẹ́nuba yìí ló fẹ́ jẹ́ ká sọ ìtàn kékeré tó rọ̀ mọ́ orúkọ yìí gangan. Ṣé ẹ mọ̀ pa wípé akọni Báṣọ̀run Ògúnmọ́lá Olódògbo kẹrìnlógún ọwọ́ kẹ̀m̀bẹ̀rẹ̀ bí ìjà lásìkò tó yẹ kó jẹ baálẹ̀ tó ní Báṣọ̀run lòun ó jẹ? Ṣé ẹ mọ̀ wípé aláàfin ní máa ń fi ìyàn jẹ Báṣọ̀run gẹ́gẹ́ bí oyè ilẹ̀ Yorùbá ń gbà náà àti bí agbára aláàfin ti pọ̀ tó nílẹ̀ Yorùbá? Ó wá ránṣẹ́ sí wọn láàfin Ọ̀yọ́ wípé òun fẹ́ jẹ Báṣọ̀run. Ẹnìkan sì ń bẹ ní epo Báṣọ̀run lásìkò ìgbà náà, ó sì sọ fún wọn wípé gbogbo ntẹni náà fi ń ṣọlá lórí ipò gẹ́gẹ́ bí Báṣọ̀run. Àwọn Báṣọ̀run wọn máa ń ní tó jẹ mọ́ bí adé tí wọ́n máa ń dé tí wọ́n fi mọ̀ pé Báṣọ̀run ló dé, torí pé òun ni olórí gbogbo jagunjagun nílẹ̀ Yorùbá fún aláàfin nígbà náà lọ́hùn-ún. Gbogbo tẹni yìí lò ló lóun fẹ́, wọ́n sì bá ẹni yìí sọ̀rọ̀ ní ìtùbí ìnùbí gẹ́gẹ́ bí wípé àwọn akọni èèyàn wọ́n máa ń mọ rírì wọn, wọn èyí sì yìí fẹ́ kí wọ́n bínú àbí kí nǹkan kékeré kan kó wá bí ọ̀tẹ̀ látọ̀dọ̀ akọni alágbára. Ìdí rèé tí wọ́n fi bá ẹni tó wà ní Báṣọ̀run nígbà náà sọ̀rọ̀, ó sì jọ̀wọ́ gbogbo ohun tí fi ń ṣe ọlá Báṣọ̀run rẹ̀. Báṣọ̀run Ògúnmọ́lá tó wá ránṣẹ́ pé kí wọ́n bóun kí wọ́n fi kókó tó wọ́n fi kọ́ ilé tẹ̀pẹ́lẹ́ kókó ni wọ́n lò nígbà náà kí wọ́n fi ránṣẹ́, nígbà tí wọ́n fi kókó ránṣẹ́ tí wọ́n ìyẹn tó fábá kọ́ àwọn ilé tó ṣàfihàn ìgbà olóyè aláàfin ìyẹn gbogbo ìgbógà jẹmọ lẹ́tọ̀ọ́. Ọ̀kan bẹ̀ náà ni pé wọ́n ó bá kọ́ àwọn ilé, wọ́n bá kọ́ àwọn káàkan sí inú kókó tí aláàfin tó fi ránṣẹ́ sí Báṣọ̀run gbà náà lọ́hùn-ún. Òun ni kókó bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ni wọ́n ń pe kókó yẹn, kókó bẹ̀rẹ̀ ni wọ́n ń pe kókó yẹn. So ibi tá a ti mú orúkọ yẹn nìyẹn látara kókó tí wọ́n fi ránṣẹ́ sí Ògúnmọ́lá ni. So àwọn tí wọ́n máa ń sọ pé ọmọ bẹ̀rẹ̀ oṣù bẹ̀rẹ̀, rárá o kìí ṣe ìtumọ̀ bẹ̀rẹ̀ ti wà nílẹ̀ Ìbàdàn nìyẹn o, orúkọ kórikó yẹn ni ń jẹ́ bẹ̀rẹ̀.